má kọjá ìmọ̀ṣe sí mi Elédùmarè ọba tó láyé àmì o. ọba aláùsá ti tèmi dọ́wọ́ rẹ lọ́wọ́ tá a dá mọ́ ọmọ aráyé. bí o bá lówó lọ́wọ́ wọn ní o ṣẹ́ṣọ ni wọ́n lè ní dáná ní o jẹ́ má bàrìn. ọ̀rẹ́ tí ó ń pè lénìyàn ààrẹ ẹlẹ́pa òwe awẹ́nibọ̀ fọ̀rọ̀ lọ́mọ aráyé. mi ò tí ì kú ẹ má rò mí ọmọ aráyé, ẹ má fi kú pa mí aráyé. ikú ológbò ò sí lọ́wọ́ eku. alimọ́ lọ́sàjò bí ọjọ́ mẹ́ta kí n tó darí wọlé. ọ̀tá àdúgbò wọn sọ pé mo ti kú. owó kí n là kínní bólóko alimọ́ ṣàdíà má borí yín. ó dìṣẹ̀ṣẹ̀ mọ́ ojú bá o. ẹgbìnrin ọ̀tẹ̀ ifá bá mi dọ̀tá mi mọ́lẹ̀. ẹgbìnrin ọ̀tẹ̀ ọmọlangidi kì í kú. ẹgbìnrin ọ̀tẹ̀ ifá bá mi dọ̀tá mi mọ́lẹ̀. ẹgbìnrin ọ̀tẹ̀ torí ni mo gún ara ìjà mọ́ Ọmọ Anigilaje ò ṣe é bínú sí. mo dàgbà tán wá pa oko ṣe wọ́n wá ń bínú. àlèmọ́ mo bá ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé àtẹ̀rà mọ́ṣẹ́ ni. mo ní ìwọ́n rẹ̀ lẹ́ bàbá mi rè ni mo gún ọmọ àwùṣe ọmọ àwùkọ́ gbọ́n kí n tó dáre rẹ̀. egun magají ọkọ̀ ìlọrin máa bá ṣàríà àyìnlá lè mọ̀ ṣe lẹ́dẹ̀ẹ́.